ẹ̀wẹ̀ sọ ọmọ alárẹ̀ ọmọ Ìṣàgámù ẹ̀wà ìbílẹ̀ ti wà ṣòmdá ẹ̀wọ̀n ẹ̀rẹ̀ yẹn Ìṣàgá olómù. Ẹ̀bá mi kọ́ máa dẹ̀wẹ̀ sọ ọlọ́jọ́ ìbí omi FM Abíọ́dún today little birthday. Abíọ́dún lẹ̀ FM máa gbẹ́sẹ̀ lọ́pọ̀ fún lóríire. Máa gbẹ́sẹ̀ rẹ̀. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́ àkọ́tọ́ Olódùmarè mú kí olóríire. FM ọ̀rẹ́ já sọ pé happy birthday to you. Ìwọ yóò dúpẹ́, ìwọ yóò dúpẹ́. Oore tí bàbá ṣe fún ọ̀run ọba yẹ ò lè ṣe, ìwọ yóò dúpẹ́. Fẹ́mi ọlọ́jọ́ ìbí òní o alọ́run ìdègbèjọ́ ẹwọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìjọ nínú oṣù bàbá thank you Jesus tó fi tọ́dún rẹ̀ lónìí o nínú balẹ̀ ọkùn ẹ̀fẹ̀ mi ìjọya dúpẹ́ lọ́wọ́ kiri mú ìyàwó oṣù Ọlọ́run bá ṣe bàbá. Ẹ̀bá mi kọ́ máa dẹ̀wẹ̀ sọ ọlọ́jọ́ ìbí FM Abíọ́dún today little birthday. FM Abíọ́dún mo dágbọ́ndọ̀gbọ̀njọ lóríire. Ó ti ṣọdún èyí ò dandan ni ò wá ní fọdún lẹ́yìn ṣàṣemọ́lọ́lọ́ oníbú ọ̀rẹ́. Arẹwà kan ló pè mí pé ọjọ́ bí rẹ̀ gangan ni mo jẹ́. Àrítóyìn ló pè mí sí ọjọ́ bí rẹ̀ gangan èmi ní. Ó lẹ́gbọ̀n pàtàkì ló jẹ́ èèyàn ládẹ́nu wọn pẹ̀lú kíkí ọ̀dáadáa ní agbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ni o. Alábíwọ́n tó wo ìwọ ni o ìkọ́ bí ẹgbẹ̀rún oníwọ̀ kí ọ̀dáadáa. Alright FM Abíọ́dún ìgbádùn ọdún kan ni. Ẹ̀bá mi kọ́ máa dẹ̀wẹ̀ sọ ọlọ́jọ́ ìbí FM Abíọ́dún today little birthday. Máa pín Ìṣàgá ní bàbá tó bí ọlọ́mọ. Láwọn ọmọ Ìṣàgámù ẹ̀wọ̀n mo rò pé mo fún mẹ́mú mẹ́fọ́. Èyí lọ máa fíjú Jẹ̀bú tó fọkàn rẹ̀ jà pẹ̀lú tó lóhun lọ́jà òkútó ìbádé kí wọ́n fọkànjọba nílẹ̀ rẹ̀ mọ́ òkú kí ọ dáadáa. Fẹ́mi o ṣe bẹ́yìn lọmọ eré yìí wà kò má dúró má dé àdúró mọ́ ṣùpàdé ẹ̀jẹ̀. Ọmọ òṣè ni ọ̀yọ̀ yọ̀ọ̀yọ̀ ẹ sọ pé kọ́yọ̀ yọ̀ dákun máa máa yọ̀ ohun tó ṣe ní kòkò yẹn pa ni. Èlò máa dìde ká lóró kù máa rọ rókù bẹ́ẹ̀ láàrọ̀ àdìyẹ ni. Wọ́n ní kékeré Ìjẹ̀bú owó àgbàjẹ̀bú owó máa ní èyí lẹ́tí náwó dọ́là kò lè tó dé òkú wádé tán wá dúró ẹ̀rú bẹ́ẹ̀ lè fi wọ́n mọ́lẹ́ nígbà tó bí ọlọ́mọ òkú kí ọ dáadáa. Ẹ̀yin lọ́mọ bá tí ráyà mọ́rò kò mọ́ kí ọ dáadáa rọ́pò tán ẹyẹ sí lọ òun ọmọlábí yẹ kòkò máa ga dípẹ́ yẹ níbi àwòkọ́ gbà kó mọ ènìyàn mú kí ọ dáadáa. Wọ́n ní tó bá wùjẹ́ báwo ní rẹ̀ wù ní ní bó wùjẹ́ báwo ní rẹ̀ wù ní ní bó sì tún wùjẹ́ bá fi rẹ̀ tó kò ṣọdún àgẹ̀mọ́ ni. Fẹ́mi o ọdún bọ́ ṣọpọ̀ ọdún láyé kò dé ní já ṣe mọ́ lọ́jọ́ bí òní ìjọya ìgbádùn ọdún kan máa ní. Ẹ̀bá mi kọ́ máa dẹ̀wẹ̀ sọ ọlọ́jọ́ ìbí òní FM Abíọ́dún today little birthday. Yemi Day on the mix.